Ojú ọ̀kẹ́lẹ̀ ojú ẹ̀fẹ̀rẹ̀ fọ́ọ̀dù ẹ̀rọ ọmọkùnrin. Ojú ọ̀kẹ́lẹ̀ aláwọ̀ ọ̀hún fi jẹ́ òkúta ayé tó ní ilé. Dókítà ayé tó ní ilé. Mo kó ilé dídá o. Òkú gbogbo rí adé wípé ẹkú ìdòkó. Odò alámúlẹ̀ lóde. Torí bá a bá wọlé báyé lọ́la àkọ́kọ́ kéré pé ìjọ kúrin. Mo sí lọ́ba níwọ̀n èdè kan. Mo jìnnà sọ́ba lédè mẹ́ta alábá fún un lọ bá pa. Ọbẹ̀ ọ̀pára mi rí ọbẹ̀ mọ́gbà mi àdìpé mi dègbé máa tọwọ́ ọmọdé rẹ̀ mi. Bùkẹ́bùkẹ́ àtàrà ìfẹ́lẹ́ ìrere ẹ̀mọ́ríwé wáyé lẹ́jọ́. Òbí ọ̀gẹ̀ kábíyèsí ọba Adékúnlé Adéogun lọ́fún mi ní bùkẹ́ ìdúfẹ́. Ọba tó tóbi ẹni bàrọ̀ bàbá mi nínú bí ẹni gbòòrò ẹ̀bùn. Kábíyèsí ọba tó ń lò gbàsà ọba kan ẹkú gbàsà wà lárugẹ. Torí ẹni ọmọ ìlú Èkìtì ní ìpàlájẹ tó wájú. Bẹ́ẹ̀ bá yẹ tí orin kò ní gbọ́rọ̀ ọmọ akọrin tó bá tẹ̀lé ọdún ọ̀rọ̀ òdòdó. Ẹ̀yin gbọ́ mẹ́lí gbọ́. Ẹ̀yin ọmọ bí ẹni kan ní òun ara wọn. Àmọ́ má bá ọba sọ fẹ́ ni ọkọ̀ yóò di ìjà gbogbo bí adé mo kí n kò dáka ọba kan. Mo kí bàbá mi. Adéogun o. Ẹ̀bùrú ẹ̀kú àlejò gbogbo lọ́balọ́ba. Ọmọ alápá ọmọdé ọ̀ra olúwo mi ọmọ tójú rédíò. Lórí ẹni kì í sá alápá ní bàbá mi abẹ́rẹ́sẹ̀ ogún ọmọ eré ìlápá akẹ́fẹ́ o. Ilé yìí ilé bàbá yìí. Torí ọmọ ìyá alájọ òun ògbó ọmọ ọmọdé. Ẹ̀rọ tí a dẹ́gbẹ̀ ẹ̀rọ dúdú ọmọ lárí ọ̀tẹ́ alábàáwọn ọmọ ọ̀pẹ. Alábàámọ̀dé ọ̀ra olúwo mi ọmọ tójú rédíò. Ọmọ pálẹ̀pálẹ̀ àgbà ẹni nìkan ni mọ̀mọ́ ìgbàlá ìwé kọ́ká láyé mọ́ orí bí omi. Ta ló lọ́jọ́ ra òdílé ta ló lágbára bíbí omi agbára ta ló ní ìyàwó ta ló lọ fẹ́ ìròdò olúwo mi ọmọ àtẹjọ ìròdò. Lẹ́ni ọkọ̀ alápàdéra ọmọdé pàtó ní mọ̀jámẹ́sẹ̀ òkú ìṣẹ́mọ́lẹ́ lápá. Òkú ìyàwó ṣe lápá àníṣe eégún. Kọ́kọ́lá sí olúwo mi wọ́n sì máa pẹ́ bàbá. Abẹ́rẹ́sẹ̀ ògùn ọ̀nà rẹ̀ tí wọ́n ní nìmùnù. Gbogbo ilé ọjọ́ mọ̀ kí lórí ìkankan mọ́ nígbà àbábá mi. Ìfẹ́ yẹn ní àìǹtẹ́ alẹ́ ẹbí ìgbé. Àìfọ́lájọ́ ogun máa bọ̀ lọ́wọ́ ọ̀ṣunàgbọ́nù. Kábíyèsí ìwé ìdáka àbàbà kan bá mi rè é anímọ̀lẹ̀ ìwápò. Ọmọ dáńsà pa òkú àbùdí báyẹ̀ ń bẹ̀rù ọmọ dájọ́ pẹ̀lú ọmọ olófà bí yàyà. Ọmọ ọba tó mẹ́rin wọ́n mọ̀ ní Òṣogbo. Èkú méje gbèjè bàbá mi èkú mẹ́fà ẹgbẹ̀fà. Àmọ́ pàrọ́mọ̀ta ọmọ akẹ́dẹ́ àkàbí ẹlẹ́bùrúkú àkàbí arípalà sìnkú ẹ̀bà. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni yọ ọkọ̀ èṣù. Eégún mọ̀jọ́mọ́ ilẹ̀ yọ ọkọ̀ síjú ọjà. Àǹtẹ̀ ilé iṣẹ́ ìròrò bí ìgbẹ́jọ́mọ̀lẹ́kọ̀rọ̀ òkò ìlànà kẹ́kọ̀ọ́ kóyún ọba àgbàjà. Ikú ẹlẹ́rìí ọmọ tí ikú tání ọmọ kọ́ títí ikú àjànàkú pẹ̀lú tẹ́kọ̀ọ́ rọ. Àjànàkú kọjá mọ̀ ní ìjọba mi. Ìfáyẹmí pàápàrẹ́ni kásọpàrẹ́ni ni láti kí wọ́n sì máa ń pe bàbá mi ọkọ̀ pàrọ̀ òkú gẹ́gẹ́ bí ọba ìjẹta àti ogun. Bàbá mi ọkọ̀ àbùdí báyẹ̀ ń bẹ̀rù. Alábí ọ̀gúnlẹ́sọ̀ ọkùnrin akọni. Bàbá ọkọ̀ àbùdí báyẹ̀ ń bẹ̀rù ilé kọ́ wa lédè lánà ìbò. Ọ̀nà bẹ́ẹ̀ láàrin wọn wà ń tàn. Kàgá bẹ́ẹ̀ gbásílẹ̀ ń yàrá ti ń tọ́ nínú. Ọmọ Ṣakínilé ògbó òròkè àgbẹ̀dẹ òrọ̀bà àgbà. Ìwé ìṣòlẹ̀ ògùn ẹnu lè ògùn wáyàgò. Ayé ń fi ọkọ̀ ọdún yọ ọmọ abìlẹ̀ wáyé owó ká. Mi nìkan ọmọ pẹ̀lú ọ̀la ẹ̀gbọ́n ní àbúrò ní ẹ̀rù nǹkan. Àmọ́ mi tókan onígbò ògùn aláṣẹ́dẹ̀ èyí fún mi ọba. Fáàmì o! Lọ́lọ́pàá yìí máa ń wò dáka àbábọ́kọ́. Ẹgbẹ́ òfìdí báyẹ̀ ń bẹ̀rù. Ẹ̀jẹ̀ oníyọ́lá o! Ògbọ́mọ̀ sáájú gé ọmọ àtijọ́ kàkàkọ́ mọ̀ ọ̀yọ̀gọ̀ bẹ́ẹ̀ ẹ máa fò sójà. Ọ̀gbẹ́ni máa dà ọ̀lọ́gbọ́nú. Òṣèlú ló máa jagunmadé ń bọ́ ọwọ́ ṣe. Ibi apẹ̀rẹ̀ sí. Ilé ọmọkùnrin lókè lẹ́rí. Ibi ẹ̀pàbọ̀ sí. Ilé kì í sáyẹ̀ àfọ̀. Ibi apẹ̀rẹ̀ sí. Làákì í sáyẹ̀ ọ̀wá. Bàbá yín jagun títí. Ó fọ́ kúrò sọ́dà ajagun ní ogun ọ̀jàjà. Kókó wọn ló gbọmọ sí àjílẹ̀pẹ̀. Àti fọ́ kúrò sọ́dà ajagun ara mi ló gbọmọ sí ti ọmọ àgbọn sí yàrá. Àtẹwọ́. Torí ìṣẹ́jú márùn-ún pẹ́lẹ́pẹ́lẹ́ náà tó ẹ̀ ṣe ojú àgẹ́mu wọ àdúgbò
àmì àsìpa ẹkú ọ̀fìdí báàlẹ̀ níbẹ̀ ni.